gbogbo yín lẹ ti rí ìwé ìgbà. Bẹ́ẹ̀ni kábíyèsí. Ó ti ṣe àlàyé ẹ̀jẹ́ tuntun tí gbogbo yín láti jẹ́ kí a lè bá jọ tún ìlú Jogbo ṣe. Agogo Eewo la pè é, ó sì ti wà tipẹ́, àmọ́ a wú jáde kí a lè tún ìlú yìí ṣe ni. Ṣérégi. Èmi rò pé ó yẹ kí a rọra fún àwọn orò àtijọ́ wọ̀nyí o, kí Ọlọ́run má jẹ́ kí a forí ara ẹni ru ẹrù tí ó yí ni lọ́rùn. Ẹni tí ò bá ru ẹrù tí ó ju orí rẹ̀ lọ kò lè yí lọ́rùn. Àmọ́ mo rò pé àwọn olóyè tuntun náà ni ó máa jẹ́jẹ́ tuntun wọn. Àwa olóyè àtijọ́ àti jẹ́jẹ́ tẹ́lẹ̀ ọ̀kan wa rárá. Ọ̀rọ̀ Jogbo tuntun là ń sọ yìí o. Gbogbo olóyè ló kàn o. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ó yẹ kí ó jẹ́ pé gbogbo wa jókòó jọ sọ ni. Nǹkan tó bá ṣe pàtàkì tó yùn kì í ṣe ń kẹ́nìkan ọkàn wá rà bọ gbogbo àwọn olóyè lọ́rùn. Èmi ní tèmi o, èmi ọ̀lẹ́jẹ̀ kan jẹ́ o. Sẹ́ríkì. Bẹ́ẹ̀ ni òótọ́ ọ̀rọ̀ Sẹ́ríkì sọ. Ẹ̀jẹ̀ bò bàbá tiẹ̀ wà á jẹ́jẹ́ kankan. Ẹ fún aláyè ká ronú sí dáadáa. Kábíyèsí, ọ̀rọ̀ tó sọ báyìí báwo lẹ ṣe fàyè gbarú rẹ́dẹ̀rẹ́dẹ́ báyìí. Níbo ló ti rí ẹ̀dẹ̀ẹ̀dẹ̀? Lára àwọn wo? Ta ni wọ́n ń bá wí? Ìwọ Balógun ni mò ń bá wí àti eléyìí tó pèrè ní Sẹ́ríkì. Èmi ni wọ́n ń bá wí, èmi ni mọdé yìí ń bá wí. Kábíyèsí, ó yẹ kí ẹ máa kìlọ̀ fún àwọn rúkúrú tẹ́ ń fi ń joyè wọ̀nyí. Má gùn mí gàràgàrà, má gùn mí gàràgàrà. Bọ́ bá gùn mí gàràgàrà, ó gbèpè. Ọ̀hún Sẹ́ríkì níwájú kábíyèsí náà. Bí kábíyèsí náà ń bẹ nílé abólóde ni. Odòdì. Balógun, kábíyèsí, ó ti wá dáa báyìí. Èmi ò lè bá àwọn eléyìí ṣiṣẹ́ pọ̀. Àwọn eléyìí ò fẹ́ lọ síwájú ìlú Jogbo. Tí ó bá bá yín lára mu kò bá èmi lára mu kábíyèsí. Mo fi ipò mi sílẹ̀ gẹ́gẹ́ bí olóyè ìlú Jogbo. Jẹ́ ọmọ Bàbá kí kábíyèsí ṣé ẹ jẹ àwọn arábí lówó ni. jẹ àwọn arábí lówó lẹ́nu ẹ̀ ọlọ́tọ̀. Èmi náà mo fi ipò mi sílẹ̀ gẹ́gẹ́ bí olóyè. Ọlọ́tọ̀ wá padà. Náà sùúrù sí kí ni. Ẹ mọ̀ fi sùúrù fún ọ̀rọ̀ yìí. Inú òbí mi sí àwọn tí wọ́n fi ipò wọn lẹ̀ lọ́hùn. Mo mọ̀ pé wọ́n fẹ́ràn ìlú Jogbo. Kábíyèsí. Àmọ́ wọ́n fẹ́ kánjú tu olú ọmọ. Wọn ò mọ̀ pé tí a bá fẹ́ pa òkété ojúṣe rẹ̀ láàkọ̀ wá ná. Bẹ́ẹ̀ni. Tí a bá dé ojúṣe rẹ̀ tán láti wá dẹ ìṣẹ̀. Kábíyèsí. Tó bẹ́ẹ̀rù ti ké o. Kábíyèsí. Oyin ṣù oyin lọ o. Gbogbo ẹni tí ó bá fẹ́ máa jẹ́ olóyè ní ìlú Jogbo yóò wá jẹ́ ẹ̀jẹ̀ lọ́tùnla. Kábíyèsí. Ọ̀tá o.